The message you are about to listen to is a message of our Father in the Lord, Reverend Ademola Afolabi, the General Overseer of Mountain of God Evangelical Ministry, situated at number 49 Barkinson Street, off Liasu Road, Egbe, Lagos, Nigeria. God bless you as you listen. This morning we want to just examine about 4 points why men tarries in their problem. That is what we are going to examine this morning. Then we pray. Why did men tarry in problem? Kí ló dé táwọn èèyàn fi máa ń pẹ́ nù ìṣòro? Ó ní àwọn ìdí kan tí ò ń jẹ́ káwọn èèyàn tètè yọ nù ìṣòro wọn. Why did men tarry? Why did men keep long in their problem? Bẹ́ẹ̀ àwọn míì ti wà ń jẹ́ bẹ́ẹ̀ 30 years, 40 years. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Let's look at point number 1. Wrong focus. Wrong focus. Kò ń ṣe tó yẹ kí wọ́n wò ni wọ́n wò. Ibi ojú wọn wà ọ̀nà ò gbabẹ̀. Jẹ́ mọ̀ pé àwọn míì ò kí wọn Ọlọ́run. Many are not seeking God. Going to church doesn't mean that you are looking for God. Your focus is on your problem, not on God. And once your focus is wrong, you won't get it right. Ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ church lénìí, Ọlọ́run kọ́ ni wá lọ, ọ̀nà àbáyọ sí ìṣòro wọn ni wá lọ. So anything tẹ́ bá ní kí wọ́n ṣe ni máa ṣe because Ọlọ́run kọ́ ni wọ́n wá, àwọn gùn ò dá Ọlọ́run mọ̀. They don't know God. Many are looking for man of God, not God himself. Don't you see many of them at synagogue? For 3 months, ẹlòmíín sì ń dúró de TB Joshua. Tí ò tí ì rí. Ká ní Ọlọ́run ló ń wá for 3 months tó tilẹ̀kùn mọ́ra rẹ̀ nù yàrá. Pé mi ní jáde fún 3 months, ó máa rí Ọlọ́run. Ó máa borí ìṣòro yẹn. So wọn ìwà Ọlọ́run TB Joshua náà wá. Omi lo 1 month, 2 months, 3 months, 4 months. Ó ná owó tán gbà. Ó yá owó ọkọ̀ padà sí Ghana ni. Because wọn wá Ọlọ́run wá ìránṣẹ́ Ọlọ́run náà wá. How do you think? What do you think will happen if you close your door for 1 month? You close door against yourself for 1 month. I won't go out. I want to see God. Let God provide solution to this problem. Oh, lè lo 21 days. Ìmẹ̀ Ọlọ́run á sọ fún ẹ pé èmi lélẹ́yìí. He will provide solution. But people are not looking for God. They're not looking for God. They only look for man of God. They look for solution to problems. What is your name? What is your name? I am a demon. I am Olufa. I am Ojola. What is your name? Thank you, God. So good is any. Ẹ máa tanra yín. Nígbà tí wọn ò dọ́lọ́ mọ̀. Gbogbo ẹni tí ò bá ti mọ Ọlọ́run láyé ẹ máa jẹ abáláyà. Wòlíì àfojú ẹ̀ rí ṣége. Ṣége. Kẹ́nìkan dẹ́ determine pé láti January 1 wọ January 31 mi ní jáde nulẹ̀. Ọlọ́run tó bá farahàn mi. Tó bá sọ ìdí tó fi ń ṣe mí báyìí èmi àti ẹni ó máa bẹ látòrí bí ó jókòó ó máa ṣe báyìí èmi ní fún mi kí ló fẹ́. àmọ́ bá ṣe ń wá Ọlọ́run. Our focus is wrong. We don't know how to seek him. We don't know how to enjoy him. Mo lórí òkè mi lọ 2 weeks àwọn tó wà lórí òkè orí mi ìgbà tó sún wọn ní wọn kanlẹ̀kùn. Pé dadi bó lè sinmi wà lórí òkè tá à ní rí yín ní mi ìbá ti yín wá ni Ọlọ́run mú wá 2 weeks wọ́n rí mi bí n ti máa jáde bí n ti máa wọlé wọn lè mọ̀ máa jáde ní 1 a.m. lóru máa wọlé padà ní 6 a.m. ó tún di 1 a.m. lóru ẹ lè rí mi dadi ẹ̀ ní jẹ mi ìbá tó ń jẹ wá àwọn kan ti ẹ̀ ń béèrè lọ́wọ́ mi lánàá pé dadi bó lẹ́ ń tóbi lọ ná bẹ́ẹ̀ ṣe ń gbàwẹ̀ tó bẹ́ẹ̀ ní kun yín yọ mo ní kò ràn mí ni àwọn yóò ràn mí mọ́ mo wá òkú báyà kí n gba biribiri 90
bóyá yẹn lè ràn mí kó ràn mí tẹ̀wọ́n tí nǹkan má ti domi ara àtẹ̀jẹ̀ yẹn kó ràn mí mọ́ oúnjẹ kan ó ò lè fún oúnjẹ pọ́nìs mi bó ṣe wà pé ó dẹ̀ ní jẹun fún 3 days kó ràn mí. Let's see John 5 from verse 1. Let's see why many tarry in their problem. John 5, let's read from verse 1 to 5. After this, there was a feast of the Jews. Come back again. After this, there was a feast of the Jews. Yes. And Jesus went up to Jerusalem. Yes. Now there is at Jerusalem by the sheep market a pool, which is called in the Hebrew tongue Bethsaida, yes, having 5 porches. In this lay a great multitude of impotent folk, of blind, hawk, withered, waiting for the moving of the waters. For an angel went down at a certain season into the pool, and they troubled the water. Whatsoever then first after the troubling of the water stepped in was made whole of whatsoever disease he had. Verse 5. And a certain man was there, which had an infirmity 30 and 80 years. Infirmity 30 and 80 years. When Jesus saw him lie. Can you see wrong focus? Why did this man spend 38 years at the same point? 38 years, the same point. He focused on seeing angel. The focus was to see the day water will be stirred up. Ó dẹ̀ jókòó jẹ́ tí omi ohun tó fi 38 years jókòó tí ní bírú omi ṣe máa rú. Bible dẹ̀ sọ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá wà áńgẹ́lì ló máa wá rú omi. Ṣùgbọ́n kò sí ọjọ́ tí Ọlọ́run ò sí láyé. This man kept on waiting for angel. That was why he spent 38 years. Angel may be a pastor. If you see the book of Revelation 3, to the angels of the church, write. To the angels of the church, write. Angel may mean pastor. Many have been waiting for their pastor for the past 7 years. Mo rí àwọn tí wọ́n ń book appointment pẹ̀lú pastor 1 year àwọn tí rí 2 years wọ́n rí, and they keep on waiting for pastor instead of waiting on God. People don't enjoy God in this country because they don't know how to seek God. Jọ̀wọ́n pa àwọn men of God kan wà Nàìjíríà yìí tó yẹ pé appointment wọn lẹ́yìn ọdún kan ò tí ì rí wọn. O máa fill a form tire. Àwọn tó yí wọn káwọn Nàìjíríà orí wọn. Protocols tó máa observe kó tó lè rí wọn ó máa pẹ́. Ó máa pẹ́. Mo ní máa nǹkan tó ń wá one big man of God in this country. Ìgbà tó pé ọdún kan gẹ́gẹ́ tó ti wá wọn ló tó rí wọn. And the man of God said, why? I can see papers upon papers that you are looking for me. Why? For this past 1 year, anything, Daddy, I just want you to pray for me. That's why he has been looking for the man of God for the past 1 year. Just the man will lay hand on him. Say that's why you've been looking for me for the past 1 year. Why can't you go and meet God himself? God has prayed for you. Kneel down. It is well with you. Amen. 1 year, tó wá sí náà nìyẹn. Gbólóhùn ọ̀rọ̀ kan. Èmi wá wò ká níyàn wá wọn Ọlọ́run fún rẹ̀ ní ọdún kan. Ṣé ayé yìí ò ti ní tẹ̀síwájú? These multitudes of people were waiting at the bank of the river. Multitudes waiting for the stirring of the water by angel. Even ǹjọ́ Jésù débẹ̀ gan ojú wọn ò sí lára Jésù. Bóyá gbogbo wọn ni Jésù ò bá wòsàn jọ yìí. Bẹ́ẹ̀ wọ́n bá ti Jésù wá bẹ́ẹ̀. Gbogbo wọn sì ránjú mọ́ mi náà. Ẹni ó dẹ̀ dá omi tó ń dáńgẹ́lì ó ti dé.
òun ló dúró yìí ojú wọn ò sí lára èyí wèrè yìí gan táǹkà ń pa rẹ̀ ìyàánú ló jẹ́ kó rí wòsàn torí ó ti pẹ́ ó ti wà ń bẹ̀ Jésù pé ó kàn kú dànù síbi Jésù gan tó ń sọ fún pé ṣé kí n wẹ̀ ẹ̀sán ó ní àní ìléyàn ni ká ní wọ́n ti jù mí sínú omi táńgẹ́lì bá rú mi ni ìbá ti sàn tipẹ́ 38 years mo ti wà ń bí bóyá kó tó pé 40 mi ní wọnú omi Jésù níyẹn kọ́ mo ń bá ẹ sọ èmi gangan tí mo dá omi àtáńgẹ́lì mo dúró yìí ṣé kí n wẹ̀ ẹ̀sán ó ṣe ẹ̀ understand tí mò ń sọ àní ìléyàn Jésù ní dìde dídìrín bí àkété rẹ̀ máa lọlé ojú ẹ̀ sì wà lára omi ó sì wà ní dídúró di áńgẹ́lì. Go and see the way people are keen up to see man of God. Even after he might have prayed and prayed for them, they don't believe. They have to see an angel. They have to see angel. It is well with you by the power in the name of Jesus, the Almighty God that I serve. I pray for you. Your problem is over. Your life will not remain the same. Your life is transfigured. Ó ti sọ more than 100 prophecies sínú ayé àwọn tó jókòó ńjọ́ yẹn ní orúkọ tó ga jùlọ láyé àti lọ́run. Wọ́n gbàgbọ́. Wọ́n máa tún parí. Wọ́n tún máa tò lọ rẹpẹtẹ sínú igbó. Ta lè ń dúró de bàbá ni a fẹ́ rí bàbá. Ìfọ̀ àwọn tún máa bribe kí wọ́n bá lè tètè fún wọn nọ́mbà. My friend Apostle Paul ó máa ń sá lọ fún wọn gbà mí ẹ lè ra Apostle Paul tí ó lọ gọ sábẹ́ tírélà tẹ́yàn kí fọ́nì máa ní nígbà bá wà dọ́fíìsì wọn ò bá mẹ́ tẹ́yàn jókòó a lọ gọ sábẹ́ tírélà jẹ́ jókòó mẹ́ ẹ lè máa gba fóun kọ́ mi ẹni àwọn pípò yìí ó gbàgbọ́ ló gbàdúrà tí mo gbà fún wọn wọn gbàgbọ́ mo ti sọ fún wọn pọ́lọ́n ti ṣe wọn gbàgbọ́. Don't focus. People don't, maybe because we are African. Àti gbé culture wa wọnú Christianity. Culture wa ni kí wọ́n mú àdó kí wọ́n ro ìdú sínú ẹ̀ kí wọ́n máa fi mogi. Culture wa ni. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ pastor náà ti gbé culture wa wọ Christianity. Because they know that's what you like. Wọ́n dẹ̀ máa bu yẹ̀pẹ̀ ojú gọ́tà àti yẹ̀pẹ̀ orí àkìtàn àti yanrìn òkun wọ́n á dẹ̀ mísì ẹ̀ papọ̀ torí culture wa nìyẹn. Wọ́n á ní kó bu díẹ̀ sínú omi ìwẹ̀ láàárọ̀ kó bu díẹ̀ sínú omi ẹ̀wà lásán kó bu ìyókù sínú ẹ̀wà. Ẹ má wọrí pé ó ń pàkúta o ẹ má mí ni ẹ má jẹ lẹ́nu ẹ má mí òkúta máa blọ́ọ̀kì intestine ẹ̀ ọlọ́mọdé parẹ́. That's our culture. We are culturalizing our Christianity. And Christianity is supposed to eradicate our culture. But we can't drop our culture. We so much believe in culture. That is why bó ti wù ká gbàdúrà fún yín tó tàbá ti ní kẹ́ mú nǹkan kan wá ẹ wà okay. Gbogbo yín ẹ mú ìyẹ́ adìẹ bọ̀ ẹ make sure pé àkókò adìẹ ni ẹ tù lẹ́bàá máa lé adìẹ kúrò káàkiri ládùúgbò. Lẹ́bàá máa lé adìẹ káàkiri ẹ̀yin ọmọ ẹ bá ń gẹ́tò a máa mú ìyẹ́ adìẹ lọ sóru lálẹ́ o lẹ́ẹ̀ máa lé adìẹ kí gbogbo àdúgbò làwọn èèyàn ní kí ló dé àmú lọ chọ́ọ̀chì àfìgbàdúrà lálẹ́ ni. Ní ẹ̀yin náà nà sókè ó yẹ ẹ̀nà ìyá adìẹ yín sókè ẹ sọ pé òròmọdìẹ ò máa wòdì yẹ ẹ ló máa sá ẹ̀nà wọ́ lórúkọ Olúwa ẹ kúnnù ìranù. Àwọn àdúrà bí ẹbọ that's Africa. You never believe that God can do anything through His word only, and He made the whole world by His word. Simple. Look at this man here. He has spent 38 years here waiting for angel. And God himself appeared to him. You don't need angel again. Look at me here. He didn't believe. You know to miss your miracle. So number one reason why men tarry in their problem is their own focus.
They don't focus on God. They are focusing on man. Focusing on angel. Focusing on thing. You focus on a particular thing. Jẹ́jẹ́ ni Ọlọ́run jẹ́ kó lóyún. Ló máa ta píìnì máa sọ láwọn aago kan ọ̀sán. Kọ́ṣọ́ yín nìyẹn. Wọ́n léyìn òkè rìn láago kan ọ̀sán. Àwọn àjànú ó yọ ọmọ inú yẹn jáde, wọ́n ó gbé olúgbòdì síbẹ̀. Kọ́ṣọ́ yín nìyẹn. Ìwọ náà Christian ni ẹ́, ìwọ náà believe ẹ̀. You believe. Ìwọ náà máa mú òkúta ni wàá ta méjì aṣọ. Wàá mú píìnì wàá so mọ́kùnrin yẹn dá àjànú dúró. Ṣé píìnì àti òkúta dá àjànú dúró? You don't see God. You don't see God. You only believe the word of man. Why are you a Christian? Are you a Christian at all? You have to remove your culture and stay by the culture of the Bible. The word of God. That is the solution to your problem. I want to teach people this day than just praying to understand. If you don't understand the Bible, you will pray in vain. Àìmọ̀ ẹni tọ́lọ́run ti ṣe fún ẹ tó ní kó tún máa ṣe ègé. Ọlọ́run ni mo ti ṣe eléyìí tipẹ́ mo ti dá ọ lóhùn eléyìí kí ló ní kí n ṣe ègé. Oh, understand? These people were waiting for angel. Multitudes of people. Bible mention it. Multitudes. Àwọn afọ́jú, àwọn gbígbẹ, àwọn arọ, àwọn amúkun, àwọn abirùn. Etí omi ibẹ̀ náà ti ń ṣe àràárà wọn. Ibẹ̀ lómi ìyàgbẹ́ sí ló ń tọ̀ sí. Wọ́n ń dúró de ọjọ́ tí áńgẹ́lì yóò rú omi. Olùgbàlà tí ó gbé ogun wọn dìde dé wá bá wọn bẹ̀ wọ́n dẹ̀ rí. Torí áńgẹ́lì wọ́n dúró de. Are you waiting for angel? Remove your focus from angel this morning. Look unto God. If you look unto God, you will see God. It shall be well with you. Amen. Number 2, same problem greater than God. Àwọn èèyàn máa ń rí ìṣòro wọn bí ẹni pé ìṣòro yẹn ju Ọlọ́run lọ. That's number 2 why people tarry in their problem. People saw their problem greater than their God. Àwọn èèyàn máa ń pín ìṣòro lé láyé wọn o. Ìṣòro á dẹ̀ máa gba omijé lójú àwọn èèyàn báyìí. Ìṣòro bá ti dé àwọn èèyàn rí Ọlọ́run mọ́. They never involve God when problem arises. They see that problem as mountain that is unsurmountable. They see the problem as all in all. Ìṣòro yìí ni, ìṣòro yìí ni, ìṣòro yìí ni. Bẹ́ẹ̀ ti gbàdúrà tó wọ́n gbàgbọ́ pé ìṣòro yẹn lọ. Òun lè fi máa rí ẹni tó ṣẹ̀ kúrò nígbèlé 21 days, á tún wọ ìgbéta 30 days, á tún wọ ìgbé àárín 43 days. Kò gbàgbọ́, ìṣòro yẹn ti capture life ẹ̀. When you see your problem greater than God, your problem will take your life. Please take care. Be careful of the way you are treating problem. There is no problem anywhere than the one you store in your heart. Ìṣòro ẹ̀ka anywhere ju ètò òdìsí rẹ̀ láyà lọ. Ìwọ ló jẹ́rù owó léra ẹ̀ lọ́kàn kò sí ìṣòro. Is there any problem that God cannot handle? Èmi ò rí bí ìṣòro ti tó tọ́lọ́run á máa bẹ̀rù rẹ̀. Ètò gbẹ́dẹ̀ ju èmi Elédùmarè lọ o. Mi rí ìṣòro tí Jésù tákù tí ò níyanjú ẹ̀. But lásìkò ìṣòro ráńpẹ́ a máa ń gbàgbé Ọlọ́run ni. Ẹkún ló dẹ́kun. A sunkún ìgbà náà la máa weak. A ní lè pray mọ́. Làwọn èèyàn máa dárò wa. Làwọn èèyàn máa kí wa lórí tí ò rí. Àwa di ọ̀dẹ̀. Àwa di nànà títì. Because we think that problem is great and greater than what God can handle. Last year, ẹlòmíì lọ tó church 5 torí ìṣòro. Ìṣòro iná ni. Gbogbo church ni church.
He can go anywhere because he believes he has problem. In 1 Samuel 17 from verse 8 to 11, let's see the Bible there. 1 Samuel 17 from verse 8 to 11. Kí ló dé táwọn èèyàn fi máa ń pẹ́ nù sọ̀rọ̀? Ohun àkọ́kọ́ ni pé ibi tán fojú sí kọ́ ni ọ̀nà wà. And he stood and cried unto the armies of Israel. Yes. And said unto them, He said unto them, why are ye come out to set your battle in array? Am I not a Philistine? And ye servant to Saul, choose you a man for you, and let him come down to me. And if be able to fight with me and to kill me, then we will be your servant. But if I prevail against him and kill him, then shall he be our servant and serve us. Read further. And the Philistines said, I divide the armies of Israel this day. Give me a man that we may fight together. When Saul and all Israel heard those words of Philistines, everybody in the armies of Israel they were dismayed. Goliath, they were dismayed and greatly afraid. Now David was the son of that. It's okay. When the Goliath be okay, anybody will call you. Allah won't go handle it. Goliath stood and began to talk to them. Is there any God in Israel? Am I not a Philistine? Is there any man in this land that can fight with me? I challenge your God. I challenge you. Give me a man that can fight with me. If he's able to fight with me, then I become your slave. If I kill the person, you are our slave. It's a challenge. Your problem is just throwing a challenge to you. What you are going through today is just challenging you. It knows you are greater, but it's challenging your faith. Ìṣòro ò lè borí ẹ̀ tó bá gbà láàyè láíláí. Ẹ wo gbogbo ológun Israel. Everybody sá lọ. Wọ́n wò pé kò sí ẹni náà tó lè borí eléyìí. Ọlọ́run wa tó lànà nú òkun kò lè dá eléyìí mú. Ọlọ́run wa tó mú omi láti inú àpáta tá a kà nípa bàbá wa kò lè pa Gòláyátì. Ọlọ́run wa tó sínkì Jẹ́ríkò láì lo àdá kò lè handle Gòláyátì. Ọlọ́run wa tí Jọ́dánì rí tó ń bọ̀ tó sá lọ kò lè pa Gòláyátì rí. Wọ́n ti gbàgbé Ọlọ́run. Are you telling me you can't have a record of one particular thing that God has done for you in the past? Tó fi jẹ́ pé gbàtí wàá ní ogun lẹ́ni tó oníṣòro wà á rántí Ọlọ́run yẹn mọ́. Ó wá rí bí ẹni pé ogun yẹn ga jù. God that you serve will prove himself in your life. Àwọn ọmọ Hébérù mẹ́ta yẹn wọ́n rí iná face to face. Wọ́n rí tiná rò tọ́lọ́run ni wọ́n sọ pé Ọlọ́run wa máa handle ẹ̀. Ọlọ́run wa máa handle ẹ̀. Kí ló ń là kọjá tó sọ di bàbàrà tó jà yóò gbádùn tí ó gba yé wá ń fún ẹ nímọ̀ràn tí wọn náà wá di gbàmọ̀ràn gbogbo ayé. Anybody can now come and talk to you. Any G can Harry can advise you. Wọ́n á jókòó tí a ń fún ẹ nímọ̀ràn máa bà ẹ́ nínú jẹ́. Ẹ má wòra yín bẹ́ẹ̀ o. Àwọn pásítọ̀ yín gẹ̀ mọ́ tán ṣe lábẹ́lẹ̀ o. Tí ẹ̀ bá gba nǹkan lédò èṣù tó dẹ̀ ṣe testimony níwájú Ọlọ́run sọ́lọ́run bínú sí i. Àbí ẹ̀ mọ̀ bí ó ti gbà á. Á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti fowó sínú envelope fáwọn pásítọ̀. Ọlọ́run kájọ jẹ́ sọ story fún ẹ. No, ìyàwó mẹ́ta ni Elédùmarè ní. Ọlọ́run nìkan ájò nìkan ni ó kọ̀ láàrin wọn. Ó kọ̀ àwọn méjì, ó kọ̀ àṣejù, ó kọ̀ ayílálà, ṣùgbọ́n kò kọ̀ ájò. Àwọn ọ̀rọ̀ burúkú wà nílẹ̀ Yorùbá, àwọn ọ̀rọ̀ wèrè. Tí wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ wọ́n máa sọ àwọn ìtàn orí ibú. Now begin to throw to you. Ìwọ náà dúró ló ń la mi lójú. Àwọn ọmọ àṣetánì. Àwọn náà fún ẹ mọ̀ràn. They are advising you. You want to sell their God to you. You want to take away your own God because they see an opportunity to mess your God. Want to mess up your God.
lórí material things kálẹ̀ ti gbàmọ̀ràn wa ni eléyìí ò ní ṣẹlẹ̀ sí àwa ń sọ fún yín pé kò sí tó dàbí kéèyàn rìn mọ́ àwọn àgbà tẹ́rìn mọ́ ayé wọn ti bu. Ọmọ kan sọ story fún mi nígbà táwọn débi táwọn máa ti sògùn owó tí màá yẹn sọ gbẹ ó lóun á bí pé dádì nígbà tẹ ẹ mẹlẹ wẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe fúnra yín wọ́n níbi tóun ti finish ẹ ni pé ọmọ yín classmate mi ní secondary school òun náà ló dé rìn káàkiri títí tí ò ti sóríire yẹn nígbà tẹ ẹ mọ gbogbo ilé wẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe fún òun náà wọ́n ní gbẹ́nẹ́sọ̀ wọ́n béèrè rọ̀rọ̀ ẹ̀bẹ̀ yẹn lọ́wọ́ àwo gbẹ́nẹ́sọ̀ táwa bá ṣe fún yín tó bá jẹ́ tán ilé máa tọ́jú wa ń ṣe dáàdì. Ó dà kí ló ṣe wáì tí ò ṣe fọmọ ẹ̀ ṣe bó o mọ nípa kọ́sàn. He knew what the devil will take back from them. He know what will happen after you might have done it. Wọ́n ní ṣe fúnra wọn láéláé torí orí ibú tí ó tẹ̀lé. Ó gbọ́ ọmọ wọn lè máa kú létà owó dẹ̀ máa wà so àwọn ò ní ṣe fúnra wọn bẹ́ẹ̀ àwọn dáàsù àtẹ́fẹ́ ń pe àwọn tí ó mọ̀ ń pẹ̀ ní ọ̀gbẹ̀rì wọ́n mọ̀ pé o ò mọ kíní ìjìnlẹ̀ bó bá mọ̀ jìnlẹ̀ ni ò ní ṣe láéláé ọ̀gbẹ̀rì ni ẹ́ agbélé ẹ lọ́wọ́ kó gba kú ara ẹ̀ yóò rẹ́rìn láàárọ̀ àtọ̀sán gbogbo ọjọ́ alẹ́ ni ó fi sọkún yóò sọkún wọ sàárè nígbà tí àjálù burú bá rẹ̀ sí jálù nítorí tó gbà lọ́wọ́ ẹ bọ́ra. Never you allow anybody to come and be giving you wrong counseling because of what you are going through. You don't go through to only pass out, you know. When you see your problem greater than your God, your problem may kill you. Olè àti dẹ̀ ń fọ́nù for 40 days kò sẹ́ni tó lè jáde sí ilẹ̀ Israel. Nobody. Àfìgbà tí ọmọ kékeré kan tó mọ Ọlọ́run dé pé àbí wèrè ń ṣe léyìí ni ṣé Ọlọ́run Israel náà ni eléyìí ń bá sọ̀rọ̀ báyìí èmi ò pa eléyìí bí Ọlọ́run dẹ̀ ti rí ẹni tó gbé òun ga ju Gòláyátì lọ ó dẹ̀ sọ̀kalẹ̀ látọ̀run ó dẹ̀ pa Gòláyátì. What prayer cannot handle, praise can do it. If you know how to praise God, you won't tarry in your problem. Ẹ̀rọ àwọn ìtàn wà nínú àdúrà ọ̀pẹ wọn nígbà ẹ̀yìn ẹjọ́ àdúrà àbàmì lẹ́yìn wọ́n lógun gbogbo ẹ̀fọn dúdú ayé tí ń bù mí jẹ ẹ máa pòórá ẹ máa làágùn sí i lásìkò ọpẹ́ ó sì máa dóyè wọn orin ìwé Ọlọ́run ṣe fún mi tí mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ bó ti ń fìyà jẹ mí ni màá dúpẹ́ ìwọ ni ò ṣe lóore tí ò bá ṣe ẹ́ lóore ò lè dàárọ̀ yìí bó kàn tí ẹ̀ sùn lánàá ojí láàárọ̀ yìí ó rò pé common ni ohun tí ẹlòmíì ti ń ná owó sí láti 3 years níbi òun òrórùn sùn ó ti fẹ́ di wèrè torí òrórùn sùn kí wọ́n tó bọ́ lulẹ̀ ó dọ̀la ó mọ̀ pé orí ọ̀fẹ́ ńlá lórí gbà ní rò wíwé yẹn ẹlòmíì máa kó oògùn jẹ bí wèrè nìkan tó lè sùn tí wọ́n á lóògùn bá lóògùn títí náà ó rọrùn sùn náà ní 1 hour a tún yàjú tílẹ̀ máa fi mọ́ bí yóò bá dẹ́ sùn ẹ̀ mọ̀ pé ilẹ̀ máa ń pẹ́ kó tó mọ́ bẹ́ẹ̀ tó bá sùn tó sùn láyọ̀ ó ti lọ bẹ́ẹ̀ lómi jábọ́ lórí bẹ́ẹ̀dì kò lè mọ̀ níbi tó forún rọ̀ lọ́rùn dé látòrí bẹ́ẹ̀dì bíi a tún yí báyìí bá jíjọ́ kejì á ní bó mo bára mi níbo rí bẹ́ẹ̀dì mo sùn mo máa jábọ́ nìyẹn kẹ fògò fọlọ́lọ́run ló fi rọ̀ lọ́rùn ẹ jẹ́ lómi sínú òkun kókun máa gbé lọ tó bá jí sálẹ̀ iye mọ̀já ló máa gbé ibo mo wà yìí ọlọ́run forún rọ̀ lọ́rùn ó rò pé it's not common we take grace of God so common that's why you don't appreciate it you take it so common it's not common ó gbé apá ẹ̀ báyìí ò lè gbé it's not common gbogbo èèyàn kọ́ ló lè gbé apá wọn mọ́ ẹ̀jẹ̀ ti kú omi tẹlomi apá yẹn ti tán it's not common if God will not be with you you can witness today but ó mọ Ọlọ́run yìí tó máa gbà lọ́wọ́ ẹ̀ ló kàn ṣe bí adigbọ́n náà kú kiri ayé just want to enjoy God's grace you don't want to serve him
So number 2 is when people see their problem greater than their God, they will tarry in that problem. Number 3, wrong beliefs. When you believe wrongly, when your belief is not right, into gbàgbọ́ or wrong. Ma tan wọ́n at this age. Ma deceive ẹ, bá ti fojú kó jà káwọ̀, ìbàsẹ́yìn ni o, ó bá ti reta lójú àlá, wèrè ni o, ó bá ti mògì lójú àlá, orí ẹ máa daṣẹ́lẹ̀ ni o, gbogbo tó di sọ́kàn ni. Nígbà tẹ́sù náà dẹ̀ ti rí pé o gbàgbọ́, kí ni yẹn wá ń ṣẹlẹ̀ sí ẹ lójoojúmọ́, o ló máa sáré kiri. Tradition bàbá wa ló sọ bẹ́ẹ̀, Bible sọ bẹ́ẹ̀. Ẹ tún gbé àṣà àti ìṣe àwọn bàbá wa, ẹ tún gbé wá Christianity. Tó bá ti nà lójú ọ̀nà tó ìwọ náà dẹ̀ sọ̀yẹ ẹgbẹ́ dìyà tó tọ́. Sọ̀yẹ ẹgbẹ́ dìyà tó tọ́. Jàǹkáwọ̀ ni gbogbo tó fojú ayé gbàdúrà. Nígbà tí ìbá fojú ayé yẹn gbàdúrà lórí jàǹkáwọ̀, tí ìbá wá já sómi ọjọ́ mélòó yẹn fi gbàdúrà. You believe wrongly. You too much believe in tradition. You don't believe in the Bible, you believe in tradition. Àlá lásán ò gbádùn mọ́. Ó tiẹ̀ rí Ọlọ́run rẹ kó ju àlá yìí lọ. Gbàdúrà lórí ẹ̀ kó move forward, kó kúrò ní dídò. You believe wrongly. Your belief is wrong. Your belief system is wrong. Your mindset is wrong. You too much believe in something that is not real. It's not real. Let's see how this king advises people in 2 Chronicles 20 and verse 20 to 22. Believe in your God. 2 Chronicles 20 from verse 20 to 22. And they arose early in the morning and went forth into the wilderness of Tekoa. And as they went forth, Jehoshaphat stood and said, look at what he told his people. Hear me, O Judah. My people, Judah, O hear ye me. inhabitants of God. Yes. O Oríṣiríṣi. Ìgbà tí mo mọ Ọlọ́run, ìran tí ò bá ti wà nínú Bible, ìran tí ó pààyàn ni. Ìwọ ṣe wá kúndùn ìran, gbogbo èèyàn ló ń sọ̀rọ̀ fún ẹ. Oníṣàngó sọ, ó gbàgbọ́. Àfáà sọ, ó gbàgbọ́. Ìmáàmù sọ, ó gbàgbọ́. Yèyé Ọ̀ṣun sọ tiẹ̀, ó gbàgbọ́. Gbogbo ìran ó bá ẹ lára mu. Ṣé ìran ẹni pa ẹ bẹ́ẹ̀? Sọ́ọ̀yì kú sínú ìran bí yé. Sọ́ọ̀nì kú sínú ìran bẹ́ẹ̀. Mo máa bẹ̀ ọ́, má jẹ́ ìran ọ̀pá ẹ̀. Kó o enjoy ara ẹnu Jésù Olúwa, kó o enjoy. Kó o jókòó, kó o jàmọ̀là, kó o ra inú ẹran, kó o jókòó fi mọ́tò tutù sẹ́gbẹ̀ẹ́. Kí wọ́n máa sọ̀rọ̀ kó máa jàmọ̀là ẹ lọ. Ẹni ìwọ kó mo bá wí ni pé ẹ̀jẹ̀ ń jàmọ̀là tán, máa fún yín lésì. Kó o parí àmọ̀là kó ní kílẹ̀ wílẹ̀ kan ná. Àní bí ọ̀tá ẹ máa lọ lé yín ìyẹn ò bá mi. Gbádùn ayé ẹyọ kan tó wáyé o. Wọ́n fi wàhálà para ẹ. Anything tọ́lọ́run ò fún ẹ̀yin sìn, kò bá gbà ẹ̀ mú sìn ni yóò fún ẹ lọ́la. Don't kill yourself. If you get it now, it destroys you now. Enjoy your life. Kò sóògùn tó fi ń jara ẹ ju ogun àfọwọ́fà rẹ tó gbàgbọ́ yìí náà lọ. Kò sá gbàgbọ́ nù ká máa sọ̀rọ̀ fún ẹ sọ̀rọ̀. Ẹ máa pèèyàn lórí rédíò ọ̀sán dáàdì kí n lè rí. Bírú àwọn èèyàn wo làwọn ilé? Lórí fóònù. N bá fẹ́ sọ̀rọ̀ náà fẹ́ wò nídìí kó bí mi. Bá ti bí mi, màá ní ìrí nǹkan kan. Dádì, ẹ ṣe kí lẹ rí? Kò sí ètò kankan tí màá ṣe. Wọ́n lọ bá àwọn eléwé ọmọ yín. Àwọn wòlíì eléwé ọmọ ẹ lọ bá wọn. Èmi ò kí ń ṣètò. Àwọn gan wọn tún máa tì sí ẹ pé ṣé àwọn ò ní ṣe nǹkan kan tó wọn fi náwó fún yín. Ìran ni wọ́n bá kiri ayé. Ojú tí wọn ò ríran. When you believe in vision, you believe wrongly. You don't believe in Bible. If you won't change this your wrong beliefs, you will tarry in your problem. Ẹbí wọn péjọ wọn ti ń iṣẹ́ wòlíì, iṣẹ́ aginjù, iṣẹ́ pápá, iṣẹ́ tí odò, kí ni ẹ mú bọ̀ mọ́? Nothing. Bó o sògùn tó jẹ́ fún ẹ lénìí, ó sunkún lọ́la. Ẹ̀yin ò gbọ́ Yorùbá ní oògùn ló ní ọjọ́ kan ìpọ́njú.
orí ẹni ló ní ọjọ́ gbogbo. Orí nílẹ̀ Yorùbá Ọlọ́run náà ń pè bẹ́ẹ̀. Ọjọ́ kan ó máa gbẹ̀ lẹ́nìí á dẹ̀ ṣẹ́ sínú wàhálà lọ́la. Ọ̀rọ̀ ogun nìyẹn. Àwọn tán ṣe tó jẹ́ fún ẹ lánàá wọ́n ń jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè lẹ́nìí. Omi ìran rẹ̀ ń sìn. Bó fògùn fẹ́yàwó njó ojú ẹ̀ bá ṣí yóò kó lọ́dún ẹ̀ láti. Bó fògùn lọ́kọ iye ọkọ ẹ̀ máa ṣí njọ́ kan pé abẹ́lẹ́ àwọn fi jọ yín papọ̀. Njọ́ abẹ́lẹ́ bá tí okùn tán fi de abẹ́lẹ́ bá ti jẹrà nù lẹ̀ abẹ́lẹ́ máa já ọkọ ẹ̀ ọ̀ràn ọdún mẹ́fà pé bó ló ṣe débi. Ọjọ́ yẹn ló ń lọ àlùfẹ́ pa ni. Mọ̀yìn tẹ́ fògùn ṣe tẹ́ ẹ̀ enjoy rẹ̀ lẹ́nu. Anything tí ọwọ́ Ọlọ́run bá ti sí mbẹ́ ìyá lẹ́yìn máa jẹ ló máa jẹ bọ́ ọbẹ̀. Ìyá ọmọkùnrin kan òun àtìyàwó ọmọ wọn ti pé 20 years tó máa bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe ń bí. First born one then was 20. Yeah. Are you my wife? Yeah, irú ìbéèrè wo ló ń bí mi? Yeah. Sáà fẹ́ra ni. Kí ló dé? Ọ̀rẹ́ ẹ̀ ni mò ń fẹ́ kẹ́. Ó gbọ́kọ ọ̀rẹ́ oògùn ló fi gbà. West lágbájá. Ní lágbájá bá wo látọdún wo. Ọ̀rẹ́ ẹ̀ ni mò ń fẹ́. Wọ́n á sì wá jáwọ́ ni mo rí inú ilé mi. Ó ní lẹ́yìn ọmọ mélòó first boy gan ti wà yunifásitì ọmọ mélòó. Ó ní àǹsó wọ̀ àníwọ̀n kọ́ mò ń fẹ́. Bó ńlá ó dẹ̀ trace obìnrin yẹn lọ. Ó náà ti lọ́kọ. Àwọn méjì wá ń sunkún. Ó ní mo mọ̀ ń gbà yẹn náà pé kò ń sojú lásán. Ògùn mẹ́rin àwọn méjì dẹ̀ sunkún. Tí màá yẹn fi kú fojú ọmọbìnrin yẹn rí ṣége. Kò lè lé lọ torí alàgbà ní CAC. Ṣùgbọ́n ó fojú obìnrin yẹn rí. Ó fi hàn ìmọ̀. Ó kú gan ó tún kọ wí pé ọmọbìnrin yìí ò ní ìpín kankan nínú ogún. Pé ọmọ rẹ̀ àkọ́kọ́ ọmọ rẹ̀ kejì ọmọ rẹ̀ kẹta wọn gbọ́dọ̀ fún ọ ní nǹkan olórí ẹ̀ lọ́wọ́ yẹn o. Ó ní torí nígbà tójú òun ra ni. Ó ní the last one kẹ́kọ̀ọ́ gbogbo òun fún un pt yẹn tiẹ̀. Oògùn ó máa bàjẹ́ last ni. Gbogbo tẹ́ bá fi èrú kójọ ìyàlẹ̀ yẹn máa jẹ kẹ́ mẹ́. Bó fògùn lóyún tó bímọ ọmọ àbí ìpabẹ́ ló bí. Ọmọ yẹn ó fojú ẹ̀ rí ṣége. Òun wá ọkùnrin báyìí ọmọ ló wá lọ sògùn ló wá bí ọkùnrin ọmọ lókun ló bí yẹn. Sọ rántí ọmọ lókun. Oògùn ló fi fà láti inú rèké. Tó inú rèké wọ́n ti ní kó lọ máa jó. Bí lọ máa jó inú rèké wọ́n ti ní kó de aṣọ funfun mọ́ra ni wọ́n náà jó àwọn ẹ̀wọ̀n rèké ló bí. Ẹ sọ ọmọ. Ẹlòmíì sì ń sunkún lẹ́yìn ọmọ rẹ̀ at the age of 35, 40. Tó tún sunkún lẹ́yìn ọmọ 40. Tọmọ yẹn ń fojú ẹ̀ rí ṣége. At 40 ó tún dààmú lórí ẹ̀. Lọ́mọ tó yẹ kó ti máa fún lóúnjẹ jẹ. Máa ṣáà lágídò ní o fọmọ ẹ̀kọ́ ní ó pa mí báyìí lágídò ní o níbo jẹ́ pé oògùn ló fi bí. Gbogbo àwọn àǹjànú inú ọ̀pẹ wọ́n ti so mọ́ lọ́rùn. My God will help you. Are you getting something? I will stop at number 4. Walking by sight is one of the things that make people to tarry in their problem. You want to see before you believe. You are walking by sight. O fẹ́ rí kó tó gbàgbọ́. Àwọn èèyàn ò ní ìgbàgbọ́ ẹyọ kan mọ́ láyé tiwa yìí. They have to see before they believe. Kẹ́ ẹ sọ̀dọ̀la wọ́n fẹ́ rí báyìí ná. You can't walk with God by sight. You can't see God. You celebrate God in advance. You celebrate your miracle in advance. When I tell you it is well with you, say amen, and then you go and celebrate it. Bẹ́ẹ̀ àwọn èèyàn fẹ́ rí gangan kan tó gbàgbọ́, that's not God. People are walking by sight in this our generation.
ó ní ò jẹ́ kí àkọsílẹ̀ àwọn abàmíṣẹ́ ìyanu ṣẹlẹ̀ mọ́, àwọn iṣẹ́ ìyanu tó ṣòro gbàgbọ́. Wòlíì ń gbé ẹbọ ju àwọn babaláwo lọ́sìn, àwọn wòlíì ló ń gbé ẹbọ jù sí. Àwọn babaláwo kan ti kú òǹdí ẹbọ, ẹ lọ àwọn yẹ́kẹ̀ suit náà wọ̀ ti kú òǹdí ẹbọ. Wọ́n ti bọ́ sí the refined herbs, ewé àtẹ̀bù wọ́n ti refine ẹ̀, àwọn náà ti ń ṣe ní capsule, wọ́n ti ń ṣe lólómi tẹ́ mú, wọ́n tún máa ṣe promo ẹ̀ sá lọ, ẹ bá dọ́dọ̀ ọkọ olóyún máa ró lórí àga, wọ́n ti kú òǹdí òṣì. Àwọn wòlíì ló gbà lọ́wọ́ wọn, ẹbọ táwọn babaláwo ò gbé mọ́ àwọn wòlíì ló ń gbé sí. Ẹ lọ́ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n yín tó máa ń sábà wà létí omi yẹn, ẹgbẹ́ bọ táyà, ẹ ti mọ̀ wọ́n, àwọn white herbalist. Ẹbọ àwọn náà ń gbé, wọ́n á kó ẹyin sínú gbá, ká fi atare díẹ̀ sí, ká fi ògì sí, ká fi ẹ̀kọ sí, ká dẹ̀ da òrí àmọ́, ká gbé níbi aago kan ọ̀sán, ká gbé lóríta mẹ́ta, ká wo bí, ká wọ ọ̀hún, ká gbé lẹ̀, kẹ́bọ̀rá máa tẹ̀lé ńlọlé, kòkú mọ̀ pé bọ̀rá ó tẹ̀lé ńlọlé. Wòlíì ló wà nídìí ẹ̀. Why? Wọ́n gbàgbọ́ nú ọ̀rọ̀ Ọlọ́run mọ́, wọ́n gbàgbọ́ nú Ọlọ́run fún rẹ̀ mọ́. Ní tí wọ́n bá rí báyìí ni ohun tí àwọn èèyàn náà bá dẹ̀ rí ní wọ́n gbàgbọ́. Gbogbo wa ti da aládìí àgbọn. The way tí Góyà fi ń tà Nàìjíríà, Góyà ò lè lọlẹ̀ mọ́. Bó jẹ́ tàwọn Christian nìkan, Góyà ò lè liquidate. Góyà ń tà o. Mo sọ pé máa write company wọn pé èlò lẹ́ẹ̀ máa fáwọn Christian as commission. A máa write wọn pé tẹ́ ẹ̀ bá ti fún commission, á sọ fáwọn ọmọ ìjọ pé mo mọ̀ lọ́ra kìíní ìmọ̀. Góyà ó ń tàbí torí tá a bá ti fún yín ẹ lè gbàgbọ́. Ẹlòmíì ti lò ó lórí ẹ ti jìn láàrin. Olúwa ṣé tuntun ní ṣé kí n rà mí dáadé àbí ètí ẹlòmíì ní méje ńlẹ báyìí. Admas dáadé ṣé ètí mo nílé ní kí n gbé wá ní àbí kí n ra tuntun. A tún jẹ mọ́ ó ti gbà kan mọ́tẹ́nì ọ̀gọ́, gbà kan sinagogu, gbà kan lọ́dọ̀ bàbá Mankamẹ́, gbà kan lọ́dọ̀ Olúkọ̀yà, gbà kan lọ́dọ̀ bàbá Adébóyè, gbà ní ọ̀dọ̀ Bádàrí, gbà lọ́dọ̀ Fàdéra, Evangelist Olú Ọ̀nàgbèmí, gbogbo ẹ̀ àkópọ̀ tí àwa da ọgbẹ́ ẹ̀ pọ̀ gbogbo ẹ̀ ló máa pàdé inú omi lẹ́ẹ̀kan náà, ti mọ́tẹ́nì ọ̀gọ́, mọ́tẹ́nì ọ̀fàyà, ti rìdí gbogbo ẹ̀ inú omi ìwọ nìkan, orí ẹ̀ ti jìn láàrin. Ó tàgbàgbọ́ nìyẹn. And the oil supposed to be in the custody of the pastors. Ẹnikẹ́ni wá ṣàìsàn inú yín kó tọ̀ àwọn àgbà lọ kí wọ́n gbàdúrà fún un. Kándẹ̀dẹ̀ ọ̀rọ̀ sí lórí àdúrà ìgbàgbọ́ yóò gbà là tó bá ti ṣẹ̀ àdàrí ẹsẹ̀ ẹ̀jìn bí Báíbù ti sọ fún wa ká ló níyẹn o. Ọ̀dọ̀ wa ló ní ká máa gbé ṣùgbọ́n ní gẹ́lẹ́ táwọn tó mọ̀wé wọnú iṣẹ́ Olúwa, àwọn tán mọ̀wé tí ọpọlọ wọn ti yí. Gbogbo tí wọ́n ṣe kù ní kọ́ńpìnì wọn nígbà tí wọ́n fi wà ń bẹ̀ gbogbo ní wọ́n gbé wọnú sí Olúwa. Àwọn oníwèé náà bá ṣe ìrànṣẹ́ jẹ́ àwọn oníwèé. Ẹ rí ní church mi marketing strategy ni wọ́n sọ fún pásítọ̀ iye báyìí ló gbọ́dọ̀ pa lóṣù. Marketing ni torí báńkà ni kó tó gba sí Olúwa. The same marketing strategy tó lò ní Osani bank kó tó close. Bó ti mọ̀ tó wọ́n bá Osani bank jẹ́ ni. The same strategy tó fi close down Osani olùmọ̀lò ní church. Wọ́n á pe àwọn pastor rẹ̀ pastor Lásìjì. Target here for the month 100,000 ni o. Pastor Oyebode target here for this month church ti ẹ pọ̀ 2.3 million ni o. You don't meet up the target, I will transfer you to Atere. You must meet up. Àwọn náà a máa sáré kiri. Bí wọn ó jí ni o. Èyàn ọmọ ìjọ ti dáràn. Bó wà ni wọ́n sì ní parọ́ fún yín tí ò tí ì meet up target. Wọ́n sì ní parọ́. Ẹ̀yẹ ibi ló yà dáa mọ́lẹ̀ ní kí wọ́n àìtó fi kúrò níbi tó kúrò. Target ni. Àbí ṣé Olúwa náà lè lè yìí. A bá dá branch kan lẹ̀ fún ilé ní tábà tí bá yẹn kan pákó sí. Kí deliver máa pé every month lókù.
bẹ́ẹ̀ ni bá gbé mọ́tò fún yàn. You have to meet up the target. Dáhùn ṣe kìlẹ̀ nìyẹn. Àwọn náà dẹ̀ ń rìn jù. Àwọn náà ń rìn. Ọlọ́mọ máa ṣàánú fún wa o. Walking by sight. Hebrew 11 say we must walk by faith. Ẹ jẹ́ ká Hebrew 11 and verse 1. We must walk by faith. You don't need to see before you believe. Sorry tí mo sọ fún ẹ yìí, gbàgbọ́, wàá rí pé ìyanu máa ṣẹlẹ̀. Read again. To have faith is to be sure of the things we hope for. To be certain of the things we cannot see. And certain of the things that we cannot see. That is faith. Ǹjẹ́ ìgbàgbọ́ Ìgbàgbọ́ ni ìdánilójú ìdánilójú ohun tí à ń retí, ohun tí à ń retí ìjẹ́rìí ìjẹ́rìí ohun tí a kò rí. ìgbàgbọ́ nìyẹn. Ò bá ti ra mọ́tò ti pẹ́ kálọ̀ gbàgbọ́ ni òun retí ọjọ́ tí wàá kọ́kọ́ ní 1 million kó tó ra mọ́tò. Ò gbàgbọ́. Believe in your heart, take step towards it. Ó rí nsìn. Anything you can conceive, you can achieve. You take that step tomorrow and see what will happen. Go out of this place now, take the step. Kó máa ṣe ọmọkùnrin yẹn tó máa jí láàárọ̀ báyìí. Wọ́n á bọ́ sí the glass. Ẹ̀yọ́ ọmọ ẹ máa wò mí, mo ń nu mọ́tò mi nìyẹn o. Mo ní àwọn ọmọ wọn adé rẹ́rìn irú dáàdì wò lélẹ̀. I'm clean my car. Wọ́n adé nù. Bálẹ̀ tó ń láàárọ̀. Lábọ́jà kọ́ máa yẹn ta. Wọ́n làwọn ọmọ náà máa tẹ̀lé òun lẹ́yìn. Daddy don't run o. Ó ní ìyàwó wọn á dẹ̀ rẹ́rìn pàbó oníkà ẹ̀ńdí olóògbé káàrẹ̀ òun wọlé gan-an. Ìgbà tó máa ṣe fún 2 months wọ́n dẹ̀ bùn níkà. Kò sẹ́ni tó mọ tó ń ṣe nínú yàrá ẹ̀ bí ọkàn ẹ̀ mọ̀ pé ọkàn ní kinní yìí ni. Ọkàn ẹ̀ ti rọ̀ mọ́ pé àní mo ti dìú fún kinní. Ọkàn ẹ̀ ti rọ̀ mọ́ gan. Ẹnìkan kan wò ń jọ kẹrin dáàdì. Ọlọ́run pèsè mi lọ́kàn pé kí n ra káà fún yín. Ẹ lọ ra dẹ́ ra ó dẹ̀ kówó yẹ fún. Ẹ mọ̀ pé láti inú ayé ẹ̀mí ni ohun gbogbo ṣe ń wá ni. Nígbà yẹn wà lábúlé ẹgbọ́ ọkọ̀ tó ń jẹ́ Omari 1970, 1980, 1967 ẹgbúrò Omari àwọn ọkọ̀ burúkú Opel, Morris Minor àwọn ọkọ̀ tó ń rìn báyìí ẹni bá gun Mercedes Benz 230 ńgbà náà yéé olówó ni o mẹ̀sí olóyè mẹ̀sí ọlọ́yẹ bẹ́ẹ̀ gbé yẹn tà ń sìn anybody kò rí tí ẹ̀rọ German mistake. Àwọn mọ́tò míì tún wà nínú afẹ́fẹ́ báyìí tá àti ìrírí tí wọ́n sì ń bọ̀ àti ìrírí ọmọ àti ń wọlé lọ wọn rí tí ẹ̀rọ Bentley náà tó ń sọ ń sìn ìyẹn náà tún wọlé lọ wọ́n kúnnú òfurufú nínú ayé mi Ọlọ́run ló máa ń release ẹ̀ síbí àwọn kàákàn discover ẹ̀ wọ́n á dẹ̀ gbé wá gbogbo àwọn tó discover ẹ̀ wọ́n get ẹ̀ nínú heart wọn inú heart wọn ti get ẹ̀ picture yẹn wá wọ́n á dẹ̀ jókòó wọ́n á bẹ̀rẹ̀ sí imagine wọ́n á draw before you know it á dẹ̀ bọ̀ sí reality. That's faith. Bẹ́ẹ̀ yìí fẹ́ rí iná gangan kẹ́ ẹ tó gbàgbọ́ ó ní ó jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. Ẹ gbàgbọ́ lè ní kẹ́ ẹ take a step pé ẹ̀ ní dààmú mọ́ ẹ fúnra yín ní 2 weeks ìyanu máa ṣẹlẹ̀. If you don't believe, you can't enjoy God. Without faith, you cannot please God. You cannot see Him. Ẹ gbàgbọ́ ẹ gbé gbèsè ìgbàgbọ́ ẹ lọ máa celebrate àṣeyọrí yín lẹ́kùn tó dé ẹ lọ prepare fún ẹ lọ prepare ìtẹ́lẹ̀ fẹ́ yìí ẹ prepare fún ẹ prepare bẹ̀rẹ̀ sí sọ pé mo ti ń dúró díẹ̀ you are welcome into my life ẹ prepare fún ó máa sáré bọ̀ preparation precedes manifestation. Ohun tó bá get inú ọkàn rẹ wà get ẹ̀ ń gbàgbá ń bí bẹ́ẹ̀ gbàgbọ́ àwọn èèyàn ò gbàgbọ́ mọ́ àwọn èèyàn ò bá Ọlọ́run rìn pẹ̀lú ìgbàgbọ́ mọ́
yẹn la fi ń ta handkerchief 50 naira la fi ń ta ní 2000 nígbà tẹ́ gbàgbọ́ handkerchief rẹ pé téèyàn bá ra páàkì 400 ni téèyàn bá ná dáadáa gan lọ́dọ̀ ọmọ Ìgbò tóòrùn bá ti pa nínú go-slow ó lè gba 300 ẹ̀bà méjìlá ń bẹ nídẹ̀ mo mi gbàdúrà kí n máa dẹ̀ rìn pé mo ti kó lọ Jerusalem mo ti gbàdúrà sí 2000 ẹni bá ti lè kàn níwájú orí yóò lówó jabrata ó lọ ya owó ni tí n bá ní o dá ọrẹ tí mi ìfirú yẹn sí gbẹ̀ngbà tán ti lè fi rọ́ọ̀sì yẹn tán ní àṣẹ ń ti orí òkè Àjàǹkóró dùgbẹ̀ láti ń bọ̀ yìí ẹni ń bá handkerchief náà níwájú kò lè dà ọmọ láyé ẹ 2000 ẹni tí ò bá ríra yóò sunkún bí dáadé èmi ló yẹ kẹ́ mo sọ fún yẹn mi ẹ fún méjì èmi àtọkọ mi handkerchief tí ò pè 50 naira a lè ta fún ẹ ní 4000 nìyẹn á wá dùn ẹ wá máa kẹ́ bí ọmọ gbọmọ kan máa handkerchief yẹn tó tọ̀ sí ó fẹ́ lọ jọmọ yẹn sí kànga irú ọmọ wọn lélẹ́yìí ìwọ lè èṣù ni ẹ ọmọ ọlọ́mọdé tí ríran sí pé irọ́ ló wà mẹ́ sẹ́yìn pé ọmọdé ríran pé ilé ìtẹ́ màmá mi mú kiri òjè lásán ló wà mẹ́ ìyẹn ló fi bu ìtọ́lú pé wo ríran èmi ríran because we want to see before we believe it we want to see. báwọn ará ayé tẹ̀ ẹ̀jọ́ kan pé tí n bá fẹ́ máa gba nǹkan láyé tẹ̀ kí lẹ́yìn fẹ́ fún mi ń sìn àbí kí gbogbo yín lọ mú òrùkọ kọ̀ọ̀kan wá kẹ́ wá dè mọ́ ìlàbẹ́ igi ńgbà tẹ́yìn bíi 60 bá fún mi lórúkọ kọ̀ọ̀kan ní máa kó dẹ́ko àwọn èèyàn rà máa kàn gbé pípọ̀ fún àyìnlá máa lóòdù ẹ̀ sínú ìbámbá tí n bá kó débi bóyá jẹ́ 3000 mọ̀tẹ́yọ̀ kan ara ẹ̀ náà ni á jẹun pé èwo ni irọ́ àgbàdúrà fún yín tán àṣègbè ẹ̀ tún lọ́ máa pa àwọn tí ò fọ́ rí àwọn wòlíì jẹ́ pé jẹ́ wọ́n ti bí wọn fọ́ rí wọ́n máa gbọ́wọ́ lé yín lórí. Why? We want to see before you believe. ẹ jẹ́ ń dún bẹ́yẹn lọ́sàn-án ẹ jẹ́ ká Romans 1:17 then we close. kí ló fà táwọn èèyàn fi ń pẹ́nu ìṣòro? That's what I'm trying to explain to you. Listen to what the gospel reveals. Yes? For the gospel reveal how God puts people right with himself. Mm-hmm. It is true faith. It is true faith. From beginning to end. From beginning to end. As the scripture says. As the scripture says. The person who is put right with God. When you are righteous with God. Through faith. Through faith. Shall live. That's all. You only live by faith. Nítorí nínú rẹ̀. Nínú rẹ̀. Ni òdodo Ọlọ́run hàn. Aha. Láti ìgbàgbọ́. From faith to faith. Yes. Gẹ́gẹ́ bí a ti kọ. Aha. Pé olódodo yóò wà nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́ tí ń wàásù fún ẹ tó kò yí ẹ. The same thing náà ló ń sọ káàkiri ayé ó ti sú mi ó ti rẹ̀ mí. Bá a ti explain ẹlòmíà dàbí kẹ́ ẹ la orí ẹ̀ kẹsẹ̀ máa kó ọ̀rọ̀ yẹn kò yé. Ohun tó rán mọ́nu yẹn náà ló rán mọ́nu. Àní ó ti sú mi, àní ó ti rẹ̀ mí, àní ọkọ̀ borí mi kọjá, kò yé Báíbù yóò yé òpè. Kò gbàgbọ́. He want to see it first before you believe. Kò gbàgbọ́. Ọjọ́ tó bá bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run rìn pẹ̀lú ìgbàgbọ́, bẹ̀rẹ̀ sí enjoy Ọlọ́run. Mo ti rí àbáwú olè tó sọ fún mi pé Demola báyẹn I think it will be around 97 then lórí òkè Àjàyè ẹ̀yin ọmọ sìn ẹ̀yẹ bọ́lọ́run rìn owó ẹ̀ tán lápò mi owó ẹ̀ tán lápò mi yìí kí n bá ti ń kó ọgbà àpò mi ni mo sì máa mú owó jáde fáwọn èèyàn owó ẹ̀ tán mo ti gbàdúrà sí
kí n bá ti ní tọwọ́ bọ̀ kí mo mẹ́fù máa ṣe á máa mú owó jáde máa fáwọn èdè Èkìtì ló mi sọ mi ì gẹ́tì ẹ̀ dáadáa. Ó ní kò sígbà tó máa tọwọ́ bọ̀ àpò tó wò ní símẹ̀ òun ti bá àjọ àdébẹ̀ bí kò lọ́ọ́ máa kówó sí àpò òun gbogbo gbà. Mọ̀ mí àyún sùkúrú ibẹ̀ ni mo ti á mú fún ìyàwó mi á gbowó ọbẹ̀ ibẹ̀ mo ti máa mú fún. Àwọn èèyàn máa bìlí ìpọ́lọ́run lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ pé wọ́n bìlí pé oògùn lè ṣe. Gbogbo fake ni èṣù ní dání, ọwọ́ Ọlọ́run ni original wa. Gbogbo nítorí tí èṣù lè ṣe yẹn fake ni, original rẹ̀ Ọlọ́run ló mú dání. Tí èṣù bá lè fọ́n owó kí ló dé tọ́lọ́run ò lè fọ́n owó? Ṣé Ọlọ́run ò mú owó láti inú ẹja jáde ni? Àbí Jésù ò gbàdúrà sàkàrà márùn tó fi bóyá 5,000 tí wọ́n lè jẹ tán? Ẹ rò pé Ọlọ́run ò lè ṣe àwọn nǹkan? A máa ń fi ọgbọ́n orí wa àbọ̀ Ọlọ́run rìn mọ́ láyé tó ìwé ti kó bá wa. Àwọn oníwèé yìí ni àwọn oníwèé ló kó bá wa. Àwọn abalọ́lá tí wọ́n mọ̀wé wọ́n dorí ayé kodò. Agbára Ọlọ́run rọ̀ ní demonstrated the raw power of God. Raw power. Ṣùgbọ́n wo níwèé yìí? Psychology, philosophy, economics, ohun tá à ń teach yín church ni. Akọyin dé bẹ́ẹ̀ tí máa sin ẹja bẹ́ẹ̀ tí máa sin àkùkọ bẹ́ẹ̀ tí ìta ń kọyin church ni. Èyí gan bá lọ church ẹ̀ bá tọ́lọ́run lọ tẹja tẹ́sìn lẹ́ bá lọ bẹ̀. Ní Ọlọ́run ṣeun. Na God win. Adúpẹ́. Ayé àwọn èèyàn wá ń dorí kodò. Àṣà ń kọyin ní ìwé. Gbogbo táwọn Aristotle teach tí wọ́n pàtì tí wọ́n fi kúkú yà. Àwọn Plato àwa la mú sìn. Wọ́n lọ sáà ń kọyin. Dá páàkì ẹ̀sọ́ ọpọlọ yín. Kò ràn kankan. Tí wàhálà ńlá bá wá dé, a máa wá wọn tó lágbára Ọlọ́run kiri. Torí ìwé ò lè sọ fún yẹn. Until you walk with God by faith, you can enjoy Him. Ẹ lọ dáwọ́ lé tí ó jù yín lọ kọ́ ló máa yín ṣe. Ẹ lọ bí wọ́n ti ń talẹ̀ sọ pé ọmọ onílẹ̀ ń wà fún ẹ lówó gé ilẹ̀ fún mi. Ẹ sọ fúnra yín pé ẹ kú nípò tẹ́nàntì ẹgbẹ́ ìgbésẹ̀ kẹ́ ẹ rí Ọlọ́run bó ti ń ṣiṣẹ́. O ti nílẹ̀ láti 3 years 4 5 years ago o ń retí ọjọ́ tí wà ní 1 million kó tó kọ́ o ní faith o gbàbẹ̀ lọ kó o mú 100 kó o mú 200 naira tó níyàn lọ́ra blọọkì ẹ̀yọ̀ kan kó o gbé lẹ́ẹ̀kí mo bẹ̀rẹ̀ lé lórúkọ abọ́ máa tèmi mọ́ kó o bóyá lọ́ọ́ máa parí àbí ò ní parí ẹ̀ fún ẹ o ń retí ọjọ́ tí wà á ṣe kó 1 million jọ mo fẹ́ parí ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ibi láńkó tá à ń gbé lẹ́yìn 2 months la fi kọ́ 2 months. Tí o bá ń jẹ́ 21 days dẹ́kìn kò má pé 2 months mi dẹ̀ ní 10 kọ́bọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ 10 kọ́bọ̀ mi ní. I enjoy faith of God. God has done many things through faith for me. Let's go, God will do it. Let's go, God will do it. Táǹkì àbọ̀lọ́run ti máa ṣe ìwúlò kan èmi bó ti máa ṣe. Ó lè gba inú òmù mi ṣe. Kí ló fẹ́ gbégbèsè ìgbàgbọ́ kó ń dìdò lọ́rán wedding gown ẹ gbé sínú wardrobe ẹ máa celebrate ara ẹ láràárọ̀ kó wá gbé tí kù lọ́rọ̀ wèrè àwọn ọ̀rọ̀ wèrè táwọn èèyàn máa sọ létí ẹ ìyá rẹ ó bọ̀ sọ̀rọ̀ wèrè bàbá abiyamọ ni bó ti yé òun ni abiyamọ ni ó ń dúró dọjọ́ táwọn èèyàn ó kó iṣu wá àtọ̀gẹ̀dẹ̀ àti rẹ́sì àti mọ̀tínà ẹ bá mú líìsì jáde báyìí wọ́n ti romi ìròyìn fún nílé ìyàwó ẹlòmíì lórí líìsì yẹn ẹlòmíì ò tún kọ sìgá síbẹ̀ wọ́n mú líìsì ọmọ mi kan wọ́n á ní ìwọ náà wò nígbà tí ìwọ náà wọ́n á ń gbèrú líìsì bọ̀ wọ́n á jù mí bá ó mọ̀ kí n máa bínú ni bí ọ̀nà méje ní ẹ̀kọ́ pákẹ́ sìgá mo ní irú èwo ni ká ṣe gold leaf àbí St. Maurice ó yẹ kó o ti yọ ilé ìkú òkú tó déwájú mi náà ní wọ́n ní traditional àwọn ní sọ fún báwo kí n ra sìgá fún yàn o àwọn òun ra sìgá gbogbo sìgá ó ṣe
ta ni ó mu sìgá sí àbá rẹ ni ó mu ni àbí ìyá rẹ ẹ lọ yọ kúrò mẹ. Oh God mi mà bóyá tí mo ń sọ yìí yé yín o ó yé yín àbí tẹ bá lè ṣe inú mi á dé dùn inú mi á dùn mo fẹ́ lọ lóyìnbó àbí ta ló fẹ́ lọ lóyìnbó nù yín ẹ lọ airport ẹ lọ máa bèrè ẹgbọ̀nà ẹ́mbásì lọ wọ́n mú yàn sí i áńgẹ́lì kọ́ ló wà lẹ́mbásì wọ́n mú yàn sí i irú yín gan-an máa fún físà ẹni tó bá tiẹ̀ gbóyìnbó rárá àwọn ló máa ń gba físà jù kó o jókòó wọn á di consul officer kó o ṣe báyìí ṣe gbogbo sọ Yorùbá o ní ògbọ́n tó ń sọ o ní wọ́ọ̀dù sà ní wà ní ó sọ Yorùbá ìgbọ́n tó ń wí kí ó máa rẹ́rìn yẹn máa lọ pẹ́ nìkan máa ń sìn pé kó a máa interpret bá ń sọ fún pé mo ní kó fún mi físà mo fẹ́ lọ bá Bọ́láńlé ọmọ mi l'Amẹ́ríkà mi mo bí Bọ́láńlé èmi ni mo bí mo ń lọ Amẹ́ríkà lọ bá a ní ẹjẹ́ màmá yóò máa lọlé tẹ́lẹ̀ yóò ní di interview wọ́n á gba físà yẹn lọ́la ìwọ gan ti rí bí òkè tí ò ṣe kọlù tó máa dárúkọ owó létí lómi adẹ́fìdí jálẹ̀ ẹni 3 million adẹ́ jókòó lẹ́gì pé níbo ní ti rí tí owó ní 3 million ni ó tiẹ̀ ṣe bí èèyàn gidi ó dẹ̀ ní dààmú mọ́láyé take your step of faith as you are going out of this place now. Ẹ lọ sí ibi létẹ̀ kọ́kù ẹ ra búlọ̀kì ẹyọ kan ẹ gbé lórí ẹ kí mo parí ilé lónìí lórúkọ bàbá ọmọ àtẹ̀mímọ́ wá sọ fún mi next 2 weeks bóyá Ọlọ́run ní bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́tún. Ẹ bọ́ bí wọ́n ti ń ta mọ́tò ẹ lọ máa ná èmi náà fẹ́ gun mọ́tò lọ ná má fi ọpọlọ ẹ bá Ọlọ́run rìn mọ́ war by faith war with God by faith. Faith is the only currency they spend in heaven, not money. Celebrate yourself. Jí làárọ̀ kó jó. Má sọ fún rẹ pé ta ló ń wò mí mọ́ àwọn tó ń wò ẹ́ pọ̀. Ta ni òwò ẹ́? Dẹ̀ múra bí ìgun ni wọ́n lásọ tó wọ̀ yìí ò dá oníta ló ń wò mí. Ìwọ náà ń wò. Ẹni tí ó wò ẹ́ ò lè ríran wò mọ́. Ìwọ gangan ni wọ́n wá láwùjọ. Tó bá pèrè làwọn èèyàn máa pè ẹ́. Ta ni òwò ẹ́? Don't take stupidity for humility. Lomi is stupid ó rò pé humility. Ṣe dáadáa trọ́sà rẹ yọkan yẹn lọ kó dúró dáadáa gbé polo ẹ lé. Wá sí ẹjọ́ obìnrin wọ skirt tó dá wọ polo wá wọ face cap kó máa lọ. Ẹni tí o bá ti marry tó wọn bùbá all the time agbèrò ni ó fẹ́. Òótọ́ mo sọ fún ẹ̀yin. O ti marry wọn á wọ bùbá àti ìró all the time. Arúgbó kan wá sí báyìí. No o nídìí yẹn tí o ti marry jeans skirt polo àti face cap. Kó look smart kó máa láàrin gbogbo káwọn àti ọmọ ta ká máa jí ẹ̀wò báyìí pé n bá pè bẹ́ẹ̀ kó ṣe stuff mímí kí n máa pè lè jù mí lọ n bá pè ṣùgbọ́n ilé jù mí lọ kí wọ́n gan smart kó ń ṣe kí wọ́n gan kí wọ́n á wọ ẹsẹ̀ kéruku wá tì mí bá ṣe báyìí kéruku ti bu ẹsẹ̀ àwọn ọmọ ẹlẹ́ran ló máa fẹ́. Ẹ já lọlé ẹ dìde dúró. So get it. Today is the end of your problem. Ó rí kí pẹ̀lú gbogbo tí mo explain fún ẹ wá rí kó ní sọ̀rọ̀. Ogun téèyàn fi ń jà rẹ̀ lógun téèyàn ń jà. Ogun òpè. Ogun tó le jù láyé ni ogun òpè tí ò mọ nǹkan kan. Tirẹ̀ sí ìwọ lókù táyé ń retí ìwọ lókù tó máa celebrate look for God don't put all your hope on man ìyẹn máa disappoint ẹ máa wá Ọlọ́run gangan fúnra ẹ jẹ́ kó yí ọ̀rọ̀ Ọlọ́run yí ẹ
àwọn tí mo kọ́ ẹ tí mo ń fún ẹ tí mo ń explain fún ẹ nípa agbára ẹ̀mí mọ́ ìjó yí ẹ bá ti yí ẹ lọ gbé ìgbésẹ̀ lórí ẹ kíákíá lọ máa celebrate oríire rẹ láì tí ì wọlé máa rí bí ẹni pé ọjọ́ ayọ̀ mi ló ń bọ̀ yìí kó wá bẹ̀rẹ̀ sí dunnú má sunkún lórí ẹ̀ mọ́ embrace it with joy when sorrow is coming send joy out tó má pàdé ara wọn sorrow máa disappear má fi ìbànújẹ́ pàdé ìbànújẹ́ nígbà tí ìbànújẹ́ dún lẹ́nu ilẹ̀kùn rẹ tó ń kan ilẹ̀kùn rán ayọ̀ jáde pé kó lọ sílẹ̀kùn fún nígbà tí ayọ̀ bá yọjú bá rí báyìí ìbànújẹ́ afẹ́yìn rìn báyìí pé hey ibi mi belong síbí bẹ̀ẹ̀ tó bá tó rán ìbànújẹ́ pé ló bá ń sílẹ̀kùn fún ni ibùgbé mi níbí láàrin wákàtí mẹ́ta ó sì ń dá ẹkún sun ni nítorí nǹkan tí ò ṣe é tó rò pé nǹkan ń ṣe é ṣé bá ti máa bá lọ lílé yìí níbo láàbọ̀nú ilé báyìí ṣé bá ti máa kí ló ń bá lọ kí ló ń bá bọ̀ àwọn tó bá lọ lánàá ti kú òun bẹ́ẹ̀ wọ́n ti bọ́ sí lẹ́fù mi wọ́n ti ń enjoy life wọn ìwọ náà máa enjoy at last. Stop celebrating sorrow, celebrate joy. Jẹ́ kí inú ẹ máa dùn nígbà gbogbo Bible ní ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo mo sì tún wí ẹ máa yọ̀ ẹ ká ọwọ́ yín sókè ẹ máa gbé orúkọ rẹ̀ ga. God I praise you, God I thank you, God I celebrate you, God you are good, God you are wonderful, you are the holy God, you are the most high, I love you, I reverence you, I worship you. Mo gbé ọ̀gá lọ́sàn-án yìí Ọlọ́run ló máa jẹ́ ọba ló máa jẹ́ alágbára ni ọ́ aláṣẹ ni ọ́ alábàání ọ́ ọba ìyàn ọba áńgẹ́lì olúwa ọlọ́run gbogbo ayé olúwa ẹ máa gbé orúkọ rẹ̀ ga. He has sent his word again this afternoon to heal our life. Orin ṣẹ́gun ni wọ́n kọ gbẹ̀yìn ara orin ọpẹ́ òní yóò gbẹ̀yìn ọ̀rọ̀ mi lójú ẹlẹ́gàn àti aláròká ènìyàn ìṣòro ayé mi á dẹ́pòórá bí afẹ́fẹ́. Great God mayaka lasha pralika koshata biruali kaurima indaleka poshelentaraba bita kalaba sharaba lukunteleba makaya shalama kundere boshentele makataya kapali kusotekere pata. Thank you Jesus. Jésù Olúwa wa. Ẹ bọ́ sí dìlù. Mo gba ayọ̀ lálejò. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Mo gba ayọ̀ lálejò. Mo fi jó pàdé ayọ̀ ìgbàlà wọnú ọkàn mi lọ lónìí ìbànújẹ́ kò lè ráyè mọ́. Mo gba ayọ̀ lálejò mo gba ayọ̀ lálejò mo fi jó pàdé ayọ̀ ìgbàlà wọnú ọkàn mi lọ lónìí ìbànújẹ́ kò lè ráyè mọ́. Ọwọ́ ẹ̀dá. Ọjọ́ ayọ̀ rẹ bẹ̀rẹ̀ lónìí. Àwọn èèyàn yóò kí ọ kú oríire. Ọwọ́. Mo gba ayọ̀ lálejò. Mo fi jó pàdé ayọ̀. Ayọ̀ ìgbàlà wọnú ọkàn mi lọ lónìí. Ìbànújẹ́ kò lè ráyè mọ́. Mo dúpẹ́ o. Mo gba ayọ̀ lálejò. Mo fi jó pàdé ayọ̀. Mo dúpẹ́ ayọ̀ ìgbàlà wọnú ọkàn mi lọ lónìí. Ìbànújẹ́ kò lè ráyè mọ́. It is well. Tell yourself it is well with me. It is well. With my family. It is well. With my soul. It is well. With my children. It is well. It is well with my soul. Oh.
It is well with my soul. It is well. Káfárí sọ mí dọ̀tun. Ìbànújẹ́ mi ti fò lọ. Omijé mi ní Jésù ti nù kúrò. Káfárí sọ mí dọ̀tun. Mo ti dúpẹ́. Káfárí sọ mí dọ̀tun. Mo dúpẹ́. Àlùjẹ́ mi ti fò lọ. Omijé mi ní Jésù ti nù kúrò. Káfárí sọ mí dọ̀tun. Ẹ̀yin ò rí pé Káfárí sọ mí dọ̀tun. Ìbànújẹ́ mi ti fò lọ. Omijé mi ní Jésù ti nù kúrò. Káfárí sọ mí. Ẹ wá bá mi dúpẹ́. Káfárí sọ mí dọ̀tun. Ẹ dákun ẹ wá bá mi jó. Àlùjẹ́ mi ti fò lọ. Pátápátá. Omijé mi ní Jésù ti nù kúrò. Káfárí sọ mí dọ̀tun. Àrá ẹ wá bá mi jó. Ọ̀rọ̀ mi dayọ̀ ó mo fògo f'Olúwa. Àrá ẹ wá bá mi jó. Ọ̀rọ̀ mi dayọ̀ ó mo fògo f'Olúwa. Gbogbo ènìyàn ẹ wá bá mi jó. Ọ̀rọ̀ mi dayọ̀ ó mo fògo f'Olúwa. Ará mi. Àrá ẹ wá bá mi jó. Ọ̀rọ̀ mi dayọ̀ ó mo fògo f'Olúwa. Ẹ̀yin obìnrin ẹ dákun ẹ wá bá mi jó torí ọ̀rọ̀ mi dayọ̀ ó mú ti fògo f'Olúwa. Ará mi. Ará ẹ wá bá mi jó. Ọ̀rọ̀ mi dayọ̀ ó mú fògo f'Olúwa. Sọ wípé ọ̀rọ̀ mi dayọ̀ ó mú fògo f'Olúwa. Ọ̀rọ̀ mi dayọ̀ ó mo fògo f'Olúwa. ọ̀rọ̀ mi dayọ̀ ó mú Olúwa lógo. Ọ̀rọ̀ mi dayọ̀ ó mo fògo f'Olúwa. Àní ọ̀rọ̀ mi dayọ̀ ó mú fògo f'Olúwa. Mo dúpẹ́. Ọ̀rọ̀ mi dayọ̀ ó mo fògo f'Olúwa. Jésù Olúwa wa. Àdúrà yìí ọ̀kan tá a máa gbà lélẹ̀ yìí. Àwọn ìbànújẹ́ láyé mi ò rí mọ́. Ohun gbogbo tó mú mi sọkún. Ohun gbogbo tí ò jẹ́ kí ọkàn mi ó balẹ̀. Ohun gbogbo tí ò jẹ́ kí n láyọ̀. Ó dópin lónìí. Sorrow is fine wondering in my life today. And from today my sorrow is gone. My problem is gone. Everything that make me sorrowful, I will not see you again. Ẹ pariwo àwa ìbànújẹ́, àwa wàhálà, àwa ìdààmú láyé mi látòní lọ. Olúwa ti gbẹ́sẹ̀ lé, a ò ní rí mọ́ láéláé. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi dayọ̀. Sọ tẹ́lẹ̀ sí ara rẹ, òkè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀. Thank you, Jesus. Thank you and thank you and thank you. I celebrate the greatness of God in my life. Ìbànújẹ́ mi dópin. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Olúwa bá mi pàdé lónìí. Ó sọ̀rọ̀ mi dayọ̀. The story of my life has changed. Positive changes in my life. Èmi ló kù tá a máa kí kú oríire. Ogun ayé mi wọlé. Mo rí yèé mo dòmìnira. Thank you, Jesus. Jésù Olúwa wa. Gbogbo ènìyàn ẹ gbàgbọ́ nù tí a ṣe níbí lẹ́nu. Ohun tí ó mú kí àwọn èèyàn máa sọ pé ẹ kú oríire Ọlọ́run máa ṣe láyé. Please believe in this God. Believe in this. He's here this afternoon. He's here. The angels of God are going up and down. The presence of God is here mightily. Ohun gbogbo tó ti mú ẹ ronú, ohun gbogbo tó ti mú ẹ sunkún ní kọ̀rọ̀ àti ní gbangba, ohun tó mú káwọn èèyàn máa dárò rẹ, ohun gbogbo tó mú ká máa cancel either rightly or wrongly,
ohun gbogbo tí ò jẹ́ kí ayọ̀ rẹ̀ ó kún. Ohun tó kù tó yẹ k'Ọlọ́run ti ṣe tó ń retí ti pẹ́. Tó mú kọ́kọ́ máa sọ̀rọ̀ sí ẹ, kẹ́ bí ọkọ máa sọ̀rọ̀ sí ẹ, kí wọ́n gan máa ronú. Ohun tó dàbí àlébù tí àwọn èèyàn mọ̀ ohun tó jẹ́ ẹ̀gàn àti àbùkù. Quote me. Ohun tí mò ń sọ yìí ẹ dì mọ́ ọwọ́ ọ̀tún yín lọ́sàn-án yìí a ò ní rí o náà mọ̀. Ọjọ́ tí Jésù wọlé ti Zacchaeus, ó sọ fún pé Zacchaeus, ìgbàlà wọlé ẹ̀ lónìí. Ọjọ́ tí àpótí ẹ̀rí wọlé wọ ti Obedi-Odomu, ìṣẹ́ ọjọ́ tó pẹ́ ó fàyè Obedi-Odomu lẹ̀. Àwọn áńgẹ́lì mẹ́ta wọlé ti Abraham, ìyàgàn ọjọ́ tó pẹ́ ó dẹ̀ dópin lọ́jọ́ náà. Áńgẹ́lì wọ inú igbó ti aya Manoa níbi tó ti ń ṣiṣẹ́ oko ẹ̀jẹ̀ jẹ́. Ọjọ́ náà la mú àgàn kúrò láyé rẹ̀. Áńgẹ́lì wọlé tọ̀ Gídíónì ibi ó ti ń pa kànú ìfúntí. Ọjọ́ náà ló sọ fún pé ọkùnrin alágbára pé wọ́n ló ṣẹ́gun àwọn Mídíánì fún àwọn ọmọ Israẹli. Èèyàn kì í gbàlejò Olódùmarè kó má fi àmì ńlẹ̀ sáyé èèyàn. Bí iná bá gbàbì kan kọjá ẹ máa rí àpá rẹ̀, bí omi bá gbàbì kan kọjá ó rí ipa rẹ̀. Olúwa gba ayé ìkọjá lónìí, a ò ní rí ìbànújẹ́ ayé ẹ mọ́. What I'm saying today is authoritative. I am declaring by the Spirit of God. I am declaring by the Word of God. I hold on to Calvary now. I'm prophesying by the blood of Jesus. There won't be anybody here this afternoon that won't have testimony before the end of this week. Ẹgbọ́n tí mò ń sọ nípa agbára ẹ̀mí mímọ́, ó tá mọ̀ ọ́ bí àbùkù ó dópin láyé ẹ lónìí. Ẹ̀gàn ayé ẹ pòórá. Tálàní rẹ̀ lọ òkè nínú ayé rẹ̀ kọ́lọ̀ ń polówó ara rẹ̀. Nínú fámìlì rẹ̀ yìí Olúwa polówó ara rẹ̀. Nínú bísínẹ́sì rẹ̀ yìí Olúwa polówó ara rẹ̀. Mo gbọ́ ohùn Olúwa fún ọ pé apá ẹ̀gàn rẹ rẹ́, apá àbùkù rẹ rẹ́. Lórí ọmọ o máa gbégbá ọpẹ́. Sórí ọjọ́ ayọ̀ tó ń retí lórí ọmọ yẹn òní ló wọlé wá. Mo rí ọ láìpẹ́ pé gbogbo ènìyàn ń kí ọ pé lórí lágbájá ẹ mà kú oríire o. Ayọ̀ rẹ kún lónìí yìí. Kí ló ń béèrè lọ́wọ́ náà ní kọ̀rọ̀ àti ní gbangba? Lẹ́tà náà rèé, ó yá gbà á. Àpúfà lélẹ̀, ó yá gbà á. Ìdíwọ́ ayé ẹ wọlẹ̀. Ọ̀rọ̀ ó láyé ẹ kọjá. Receive your miracle. Receive your miracle. Receive your miracle. Àìsàn nínú àgọ́ ara yìí ó yẹ jáde kúrò bẹ́ẹ̀. Every form of sickness in this body be consumed by fire. Ògo ni fọlọ́run lókè ọ̀. Ohun tí Sárà sọ kẹ́yìn ni pé Olúwa pa mí lẹ́rìn. Gbogbo ẹni tó bá gbọ́ yóò rẹ́rìn pẹ̀lú. Ta ló wá mọ̀ pé Anna pé Sárà tún lè bímọ nílé Abraham. Mo bí ọmọkùnrin lógbòlógbò. Èmi ò mọ̀ kí mo lè bímọ mọ́ èmi Sárà. Àsínú mi lè dùn báyìí. Àwọn èèyàn dẹ̀ ń wọ́ lọ bá ní kí màmá ẹ kú oríire. Màmá arúgbó ẹ kú oríire. Màmá bímọ at the age of 90. Nínú oṣù tá a wà yìí tí ò ní di ọjọ́ kẹta. Ohun àyìnlógo ńlá tí gbogbo ayé á fi celebrate Olódùmarè nínú ayé rẹ ó máa ṣẹlẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀. Ọ̀nà tó máa gbà sóríire Olúwa là lónìí. My God will surprise you. You need divine visitation. God will surprise you. Abọ́ aṣọ ìyá rẹ kúrò. A dẹ̀ dáná sun.